Dọ̀rọ̀. Nínú Bíbélì náà gbogbo ètò yìí wà. Gbogbo ètò ti wà nínú Bíbélì ó wà nínú Kùránì bẹ́ẹ̀. Ẹnìkan gbọ́dọ̀ mọ jó lórí, àwọn kan gbọ́dọ̀ mọ jó lórí, ṣùgbọ́n ká mọ gbà fúnra wa ẹni tó ló bá ti gbà fún. Yorùbá ò ní gbà. Yorùbá ò ní gbà. Gbogbo kálukú ló fẹ́ jó lórí. Tí ọ̀dọ̀ yẹn kú rí bẹ́ẹ̀. That's why lèmi fi lé òye káàkiri ẹ fi mí joyè kí ni èmi pẹ̀lú yẹn. Mo gbà fún bí tọ́lọ́run tó mi sí, tọ́lọ́run bá ní tó yẹn bẹ́ẹ̀, Ọlọ́run ni mo ṣe yẹn bẹ́ẹ̀. Mo gbà fọ́lọ́run lórí bó ṣe ṣe ilé ayé mi. Kí ni Ọlọ́run ti dáná fún mi. Èmi ọmọ tálákà ti ń jẹ gàgà tọ́lọ́run ṣe léyìí fún mi tó. Kí ni tèmi láti ṣe máa joyè kan tí mo wá kó kájí. Ipò tọ́lọ́run fi mí sí gan tí mo ronú rẹ̀ rí. Ìyá mi bàbá mi gan ronú rú bí tí mo wà rí. Tó kí wá ní ká máa dúpẹ́. ṣé àṣepé ṣé kí ni ṣé ẹ̀yin pẹ̀lú bàbá wa olóyè wa Ààrẹ Ọ̀nà Kakanfò Yorùbá land ṣé àṣepọ̀ wà láàyè ẹ̀yin pẹ̀lú wọn ẹjọ́ máa ń ṣe pọ̀tù wẹ́dà. Ẹni tẹ́rí àwọn èèyàn ọmọ tó mọ Ààrẹ Ọ̀nà Kakanfò ó yẹ alágbára ni wọ́n fi yẹn lásán jẹ́ ẹnu tó tèmi dùn sí nígbà tèmi ò ní jẹ bí tiẹ̀ jẹ nígbà tí ọkàn mi tó bá kàn mí wọ́n fi mí jẹ ẹni ọkàn náà ni wọ́n fún yẹn. God bless you. Ọmọ Yorùbá Yorùbá tó ẹtọ́ kájú ẹ̀ òun náà fún yẹn bẹ́ẹ̀ mi mo bá kájú ẹ̀ ibi ni wọ́n fún wọn ò ní fọmọdé tó ṣùgbọ́n ẹtọ́ kájú ẹ̀ òun náà fún yẹn kọ́lọ́run bá tó láyé tó lọ́run kó jẹ́ ká mi rè kún. Àmín. Ó jẹ́ kó pẹ́ fún wa ó jẹ́ ká rí wọn pẹ́pẹ́pẹ́ wọn kó wa jẹ pẹ́ inú mi dùn sí náà inú mi dùn sí jù kí n tèmi. So bẹ́ẹ̀ nígbà tó tọ́lọ́run bá tì wọ́n lẹ́yìn táwọn náà tó dóore ẹni yẹn try now Ààrẹ Ọ̀nà Kakanfò try. Ọlọ́gbọ́ àìmọye àwọn bàbá ẹ̀ náà ti pè táàrẹ̀ ti lọ bá ń lé bá wọn sọ̀rọ̀ pé bàbá ẹ̀ ṣẹra ẹja ṣẹra yín lọ́ka ìṣẹra wa ẹja ilẹ̀ Yorùbá yìí dáa. Àwọn náà ń gbìyànjú bọ̀ kò easy láti jó lórí o ẹ̀tọ́ bọ́lọ̀ bá fi sípò kò easy ni o ẹlòmíràn mọ̀ bú wọn kò easy. I know. Ipò lórí ò easy. Kò easy bàbá ẹbí tẹ́ ti mọ̀ ọkọ tìyàwó nulẹ̀ gan sọ́kọ ìyàwó gan easy nulẹ̀ àti sọ́kọ ìyàwó gan tó easy. So easy ẹ dá mi ló bàbá. Kò easy o kò easy àtọ́tọ̀. So lórí gbogbo ilẹ̀ Yorùbá kò easy. Ààrẹ Ọ̀nà Kakanfò fún Yorùbá land kì í ṣe oyè kékeré. Kì í ṣe oyè kékeré. Ọ̀rẹ́ mi ọkùnrin ó ní òsàbí àfin Aláàfin kò sí é rí fín ó ní òsàbí àfin